Èyí ni ìtàn bí mo ṣe wọkọ̀ àwọn ọjà àgbà ní ìlú Abeokuta. Orúkọ mi ni Àjọkẹ́ tí àwọn olólùfẹ́ mi mọ̀ mí sí Àjọkẹ́ Akewi. Ní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún tá a wà yìí, mò ń lọ sí àdúgbò Panṣẹ́kẹ́ láti àdúgbò Ìta-Ọ̀ṣìn ní ìlú Abeokuta. Mo bá ní kí n gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ torí ilẹ̀ ti ṣú lọ́jọ́ tá à ń wí. Ọ̀kadà ni ǹ bá gbé, ṣùgbọ́n torí ìwà aláabi àwọn ọlọ́kadà náà, wọ́n lè gbé èèyàn débì kan kọ́lọ́kadà ò ṣiṣẹ́ mọ́ kó hùwà láabi wọn. Níre tí mo fi rò wípé ọkọ̀ èrò ayọ́kẹ́lẹ́ ó fi ní lọ́kàn balẹ̀ ju ọ̀kadà lọ. Ṣùgbọ́n tó bá ń gbàdúrà pé Ọlọ́run má jà kó sọ́wọ́ alágbèédá ká mọ́ súré ṣe àmín. Òun lọkọ̀ èrò yìí bá dúró, mo dárúkọ ibi tí mò ń lọ, wọ́n bá ṣílẹ̀kùn wájú fún mi pẹ̀lú èrò wípé èrò ti kún lẹ́yìn torí èèyàn kan ti wà níwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo bá wọlé. Ìrìn àjò náà ò tí ì pé ìṣẹ́jú kan làwakọ̀ bá ní ilẹ̀kùn ò tì. Ilẹ̀kùn ò tì báwo ni mo bá tún ilẹ̀kùn tì. Wọ́n bá tún ní ànílẹ̀kùn yóò tì sẹ́ ẹ̀. Kẹ́ ẹ tó bú mi pé ìwọ náà ò ṣe sọ pé lẹ̀kùn ti tì. Níbi tó ti máa ń wa ọkọ̀ tó máa ń fún wọn ní àmì bí gbogbo nǹkan ṣe lọ. Ìkan tan àmì pupa tí sì ń ṣẹ́jú. Mo wá rò pé bóyá lóòótọ́ ilẹ̀kùn náà tì ni mo bá tún tì lẹ́lẹ́kẹta. Lẹ́ni tó wà lẹ́yìn bá sọ pé awakọ̀ bóyá kẹ́ ẹ bọ́ sílẹ̀ kẹ́ ẹ tún tì fúnra yín. Ìgbà náà ni mo wá bojú wẹ̀yìn tí mo rí wípé èèyàn kan péré gan ló tiẹ̀ wà lẹ́yìn, kìí ṣe pé èrò ẹ̀yìn ti kún tẹ́lẹ̀. Àṣé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Sí ìyàlẹ́nu, mi ò tiẹ̀ rántí ojú ìkọ̀kan nú wọn, àtẹni tó wà lẹ́yìn o, àtẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi wájú. Ojú ẹni tí mo lè rántí fìrífìrí pé tán bá tiẹ̀ mú tọ́wọ́ pálábá rẹ̀ bá ségi, tí mo lè ní mo dámọ̀, òun lawakọ̀ tó wà mí lọ́jọ́ náà. Ká má fẹ̀mí ọ̀rọ̀ gùn, wọ́n ṣànílẹ̀kùn ò tì, kí n fọwọ́ kan gbé e sókè, kí n fọwọ́ kan fà á mọ́ra. Ìdí sì ni wípé orí ẹsẹ̀ mi ni mo gbé àpò mi sí tí mò ń gbé jáde lọ́jọ́ náà. Àǹfààní yìí ni wọ́n lò láti jẹ́ ń gbé gbogbo ọwọ́ mi kúrò lára àpò mi náà. Lèmi náà bá fọwọ́ kan gbé e sókè ni mo fọwọ́ kejì fà á mọ́ra. Ọmọ Yorùbá ni mí o, Olódùmarè sì kẹ́ wa gan pẹ̀lú ewé àti egbò tí mo bá ń sọ fún yín pé ayé ń bẹ, èèyàn wà, ògùn ń bẹ lọ́wọ́ àwọn Yorùbá. Lẹ́yìn pé mo ti tilẹ̀kùn, nǹkan yòókù ìrántí dáadáa mọ́. Ọ̀pọ̀ púpọ̀ nígbà tá a rìn síwájú díẹ̀ la bá dàdúgbò tá à ń pè ní Bíúrì. Wọ́n bá níbo lẹ́lẹ́ ń lọ ná. Panṣẹ́kẹ́ mo ní mò ń lọ. Wọ́n ní ẹ bọ́lẹ̀ o, Ìdí Àbà là ń lọ. Torọ́ ọ̀nà Ìdí Àbà, ọ̀nà Láfẹnwá ni wọ́n gbà. Kìí ṣọ̀nà tó já sákin Olúgbadé tá a fi bọ́ sí Panṣẹ́kẹ́. Làjọkẹ́ Adé náà bá bọ́lẹ̀ ni mo bá gbé ọ̀kadà ni mo bá dé ibi tí mò ń lọ. Mo ti dé ibi tí mò ń lọ tán kí n tó rántí pé àwọn aráabí ti ṣiṣẹ́ ọwọ́ wọn. Èyí ni mo fi ń fà yín létí gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Abẹ́òkúta. Tẹ́ ẹ bá ti ń gbọ́ tán tí ń sọ pé ẹ sún dáadáa, ilẹ̀kùn ò tì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ wọrú ọkọ̀ náà. Ẹ wá àǹfààní kẹ́ ẹ bọ́ sílẹ̀ kẹ́ ẹ jẹ́ wọn mọ̀ bá ti wọn lọ. Lótìtọ́ kò ń ṣojú lásán, ṣùgbọ́n Olódùmarè á máa ṣọ́ wa. Ẹ̀yin tẹ́ wùwà láabi yìí, fọ́nrán yìí lè kàn yín lára. Ó lè kan ẹni tó mọ̀ yín lára, àbó lè kan ẹ̀yin tẹ́ ẹ jọ ń ṣerú iṣẹ́ náà lára. Nǹkan ẹyọ kan péré ni mo ní fún yín. Ẹni tó bá tajà èpè láyé, ó di dandan kó gbowó òkúta. Èmi ò fẹjọ́ yín ṣagbófinró ayé o. Olódùmarè tí ń ṣadájọ́ lóde ọ̀run, òun ni mo fẹjọ́ yín sùn. Torí dúkìá tó papọ̀ mọ́ṣẹ́ mi, tó papọ̀ mọ́ ìgbésí ayé mi, tó papọ̀ mọ́ lọ síwájú mi, òun lẹ gbé lọ nítorí owó, nítorí àtẹnujẹ, nítorí ìwà ìbìkítà yín tẹ́ sì ṣiṣẹ́ láabi náà. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ìlú Abẹ́òkúta nìkan kọ́ náà ti ń ṣiṣẹ́ yìí o. Ibi gbogbo ló wà, ká mọ́ ọ ṣọ́ra, ká sì mọ́ gbàdúrà ká tó kúrò nílé. Ẹ ṣeun tí ẹ wo fọ́nrán mi, ó dijọ́ mi, ọjọ́ rẹ̀.